Baba, I can't swim. Ekojo meta. Amala. Baba. Amada da. Amale wa don we lodo. Gbogbo okunrin yawo ti e ma ni temi ni o gba temi ni mo. O ma ko je meta ke. Jokun pelu baba. Yo yo. Wa o, o wa ni hukogun ni loje. Baba inu mi o dun. Eh, oju mi, inu mi o dun rara. Loje ta lo bi enu. Baba, e joko mi mo fe fu osun yi. Oko e so lu eni. Olu mi o bo e to se oju lilu lo baba. Oko mi o raye temi, koki koki yinbo sile, ta lo ma yin si fa won mo elese sososo. Ah! Si baba. Baba kini ki fi se o se wo eyin adakere adakere yo nu oko lo toju e sile ki toju e toju e sile eyin wa yin mi la o ko toju e emi mi ma lo so be o emi o gugu le ogun kan leyin olohun satira moni laye la ila la won ma duro so le la salala ile wa salam yesu kristi Amo la won ga ogo mu lo ni ka be aba yo ri gba o ni ka wa kere olohun yo fe fun wa iwa ti bere o se tire gba loni this man ewo to ba chin to ba sise e ma dele go ewo mo te ton baba ewo e se baba e tu to ri mi oko re a duro leju ah Baba, ehbi mi pe laipe. Amala. Baba Jagilegbo e ka sosa. E se ojo baba. Olorun lo pe. E wo. Ki wa so fun yin ni baba. Ah. Ngbu yin dada. Olorun ma ni. Ah baba. Ila wa ni awa ma logun kan afolohun. E wo nkan ti change o. Okun mi ti se dada. Abi. Baba kuda. Mo to ti mo gbe wa Range Rover to sese ra fun mi sin ni. Ah baba. Baba ese. O de tin wa sunle. Be ni o. O tin se dada. O tin se koda o se ju to je dada lo baba. Ranger lo. Ah ese. Baba so pe ka ni mi. Ngbe se ka ni mi. Eh ki se ka o. Ta lo so be. Ah. Awon elomi ladugo. Wa ju moruko mi sanu yi. Ani ka ni baba Jagilegbo. Oun lo yaya alagbaja pelu oko re. Oun lo re alagbaja nwe. Eyan sa. Ija lo. Ah baba ewu awa ta won yin a mo nkan te se. Ija lo. Ija lo. Se be n dupe fọlọrun latara mi. A dupe fọlọrun atẹyin na baba ese. Ija ko. Amọ baba ewu. Ah ikun tun kokun. Mi lo sele. Ah. Ikukun sele lenu ojo meta yi o ti se dada o baba o ti change o okay na amu bi o se kun seyin sin ku le se kun mo kun dada ku le se dada mo oko re o le se dada mo o se dada telo go mo ko notice bi 1 week na se kun to pa fe ku ni dide ku ni se dada ku ni gba e mai o ti baba o te nu mo se tun ni
Ani beru kon ke bo kan le oju ni Africa baba Olorun ni ke mo ti mo pe ti ba dodo yin ah e ma wa solutions eyin mo ko fun ni ijo ni nkan eyin mi mo ko eyin ye okay ah mo te hun ti eyin ye wo o ni ojo kun ti mo fe se isu atẹyin fe mi atoko mi so eyin to wa nle ko le to so gba ti mo de pe ni toju e ki fi sibi kun ko pe je mu ele boya ka di won so da le ko so mu yi mata mu se ah oko mi de like gan pe o de tutun fun mi lowo ti se nkan ti mo fe mi an tun fi le du ba se mo ba roast e mo de o patasi o patasi ah mo re si mo fi spice gogo e mo fi si ko le ma be jazzy be ni baba o wi atasi dada tomato alubota ko to ma like nu niyan ko te yin wa nbe mu ni kilo baba lo meji yan mo lo mata abe seyo yo ye yin meji to dun nkan mo kun oko re ohun lo yi mata de je baba yo mama mi te le ni to ni ma May God not allow them, let them kill me. God have mercy upon us.